السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. Sakariya wa mani kuma sibi mambo fa mani yojule sentra mas iju shagabalo baba ali imam olohun je ki e pe fun wa baba bi aba wo ohun ti n lo ni gbogbo agbala lowo lori ti coronavirus e to wa sele ni ana ti won ni ki won ti gbogbo mo lase katakiri gbogbo agbaye baba iru nkan bayi se ifasowoju lo fi pesin ni ati oju o leyin fi wo. Alhamdulillah Olorun ko ma binu si wa ko ma je wa niya gege bi ibeere te beere le so wipe ifaseyin lo n ba esin. A sì le fọ pé ìfàsẹ́yìn ló ń bá náà nígbèsí ayé bí kì í ṣe pé alukọ́ọ̀lù sọ àti ńlá wà àti ńrọ̀sùl wà ó lọlẹ́ amúrí mi nkùn. Ẹtẹ̀lé mi ọlọ́ ẹtẹ̀lé òjíṣẹ́ mi àtàwọn aláṣẹ lórí yín. Ìta ni ìta ṣe làwọn aláṣẹ ni gẹ́gẹ́ bíi pé àlàáfíà wa náà ni wọ́n ń fẹ́. Iná ló jẹ́ kí á tẹ̀lé mi kọ́lọ̀ ń kó má bínú sí wa kọ́ sànù wọn. Pẹ̀lú bẹ́ẹ̀ àtẹ̀lé àwọn aláṣẹ wa bàbá ṣé eléyìí táwa ṣe yìí aráàlú kan tí wọ́n ń sọ yìí pé irọ́ ni kò yẹ kó rí bẹ́ẹ̀ ó jẹ́ káàkiri ni kò yẹ káàkiri. Àpẹẹrẹ anabi wa muhammad ó sọ fún wa wípé tá a bá gbọ́ tí ìgbóná bá ń bẹ nínú ìlú kan ó ní ká má jáde kú ó ń bẹ tàbí tá a bá gbọ́ pé gbóná ń bẹ lẹ́nu kan ká má lọ bẹ̀. Bàbá sì wòye tó ń ṣẹlẹ̀ yóò fi yé wa wípé gẹ́gẹ́ bí nǹkan tí alẹ́ mahama sọ ni apá tó sọ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ wọ́n rọ̀rọ̀ sọ àwọn tó sì sọ pé yẹ kó rí bẹ́ẹ̀ wọ́n rọ̀rọ̀ sọ àti kíní kejì kọ́lọ́run sá máa bínú sí wa. Àmì ìnà ọlọ́run ò ní bínú sọ́yìn kọ̀ọ̀kan wa ọlọ́run ọ̀rọ̀ wa muhammad bàbá àlè náà ẹ wá bá a ṣe àdúrà kí fún iléeṣẹ́ wa ṣe gẹ́ tv. Ọlọ́run kò dá fún iléeṣẹ́ wa gẹ́ tv ọ̀rọ̀ ni ó bà jẹ́ gbogbo ẹ̀yin òṣìṣẹ́ bẹ̀ padà sí ìkọ̀lé báyìí lókè lókè lè máa lọ wàlá àdàbẹ̀ ìbẹ̀rẹ̀ wàrà fa ànáhù màkánà àlíyà wàrà fa ànáhù màkánà àlíyà wàrà fa ànáhù màkánà àlíyà làwọn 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 kó wa ìlà bẹ̀rẹ̀ àti.